Eka re ka se kuro le ka le ni wikibi te ti ngbe wo mbi le wakati ti mi ti toto abi amaye ni mo tu de gbogbo wa la gbo awuye wiye oro o sowo Oshadare ko sowo Oshadare ti awon eni bi ti won tu gbe jade ni odun yi ni around May ti won insist npe Queen Abike Jagaban ipe won gba owo fun omobirin kan to ni arun jejere ti oko owo na koko owo na je dokasa deyinka o jade lati wa soro nipa e Esther Abodere ti gbogbo aye mo si Esther Abod ohun na jade lati wa soro nipa e nigba ti gbogbo won mo to to pe awon eni ti e wo ni oju aworan e ti oju won jo wa ni sale to je Vivian Asolo pelu Ailing Ogundimu awon ni won ji jo gbemo po lati fi ibani loruko je lati fi kan Queen Abike Jagaban Meanwhile, gbogbo gba ti won gba owo ijo o bo biri ti e wo ti wo je Ailing Ogundimu yi ti won fi se boro kini or whatever ni ilu kan ni Ogun State woman yi she was side by side with Queen Abike Jagaban even in Nigeria when Queen Abike Jagaban was in Nigeria to solicit funds for the late Oshadare. The next couple of voices you are going to be hearing is the real truth and the confession of how they planned it and how it went down. You are going to be hearing it in a couple of minutes. And please do not give excuse to these two bloggers that I mentioned earlier. Sojo lowo gbogbo oro na wa laarin awon ni baje. Gbogbo won ni won mo otoro yi. Gbogbo won ni won mo otoro yi including Dorcas Adeyinka ti gbogbo yin mo si to npe ende boss lady. Gbogbo won ati Esther Abod Esther Abod derin ati soji olowo yo logbo olowo gbogboro gbogbo won ni won gbo mo npe omobirin yin Ailing Ogundimu ati Vivian ni won jo le di apopo lati pa iro yi lati pa mo Queen Abike Jagaban e ma ba wa lo okay jo ma won bo yin na e jo an ta lu mo yan mo ma jo ni tori olohun o tun ti ni mo wa yi ni pa ro fun ele se video ko mo ti gba ije pants marun 11 na ko fun mi won ti e jo ma e te ka fi ti e ka san se wa okay mo wa nta ni se ko yin sin emi na ti so fun yin mo si so fun yin pe ke ma da Vivian lo ohun lo so ohun lo mo bi ti won ti gba £10,000 eni to didi wa si Nigeria wa ba wi gba owo ke ba le mo pe ko gba owo kankan mo so fun yin mo ni pe te ba ti pe wole ke dupe lowo abi ke ni kini mo so fun yin ke dupe lowo e ni mo so ti lo ti lo so yin ni eje no le ni ke je ka gba gbogbo e o ti ko pe ti ke sare ku to sare ka le ro no le nítorí ẹ náà mo ṣe ń sọ fún yín ẹ má bìlíìfù Vivian mọ tó bá ti pè yín ẹ má gbé kọọlẹ kọọlù tèmi nìkan ni kẹ gbé ẹ má jẹ kó jẹ kẹ ṣe gbogbo ayé ẹ má jẹ kí Vivian jẹ kẹ ṣe gbogbo ayé ṣé kò yẹ kí. Ọlọ́run á fún yín lálàáfíà ọlọ́run á fún yín lálàáfíà ẹ má gbé Vivian kọ ẹ má jẹ kó wo àwa máa ń ṣe sága lórí Facebook ni. Sista mi àwa máa ń ṣe sága lórí Facebook ni àwọn èèyàn tó bá máa wọ̀nyí lọ́wọ́ máa wọ̀nyí lọ́wọ́ èèyàn tó bá wọ̀nyàn lọ́wọ́ èèyàn kì í fi bí su ṣé ti yé yín mà. Gbogbo ẹ̀ ti tẹ̀ wáyé ẹbí jẹ́ kí ìlú ti lọ sí lọ kó sì gan church náà ti pè mí torí pásítọ̀ mi náà wà ní group chat rẹ̀ wọ́n wá ní fi síkì ń ìtàn máa ń ṣe ìjẹ́ kí yẹn ó ti lọ ó ti lọ. Mama, sister Vivian. No, so if I'm my wife, I'm soon, you know. And I'm my wife. Okay, no. Emma Penny, Emma Penny, a Joe, a John to your law, Emma Penny. A Joe, sister Vivian, Emma Penny. Chico, you know. Emma Penny. I'm my wife. Ẹ má fi Ọlọ́run bẹ̀ mí. Báwo lè ṣe máa fọ Ọlọ́run bẹ̀ mí? Báwo la ṣe máa lọ sí ọ̀dọ̀ Oshadare tá a máa dé láti ọ̀dọ̀ Oshadare tá a máa pawọ́ mọ́ Abike? Ẹ náà jẹ́ ká ṣe wẹ́ náà. Nǹkan bẹ́ẹ̀ yín ò dá náà. Báwo la ṣe máa pawọ́ mọ́? Mo sọ fún yín náà. Tó bá ti jẹ́ òdodo nìkan ni màá lọ́wọ́ sí. Tí ò bá
ti nse ododo mi o ni le lowo si se ma fi olohun be mi tori ko ma so je o ja only followers who the fuck are you mo so fun e nkan ti mo se fun e iwo to wa lo to so ro victim victim lori ro I did it emi kokon ni mo da se o ni a ma jawo fun e bayi kori e ya pe ina anti mi lajo anti mi gan yen I to se fun e won du temi se lo. Mm. Mm-hmm. Yeah.